Bible. Kúrò nínú ẹ̀ṣẹ̀ wa nítorí tí a jẹ́wọ́ ìrékọjá wa ní ìgbà gbogbo ní ẹ̀ṣẹ̀ wa sì bẹ níwájú wa ìwọ ni kójó ní àṣẹ sí tí a ṣe bú níwájú rẹ kí a lè dá ọ láre ní ìgbà tí wọ́n bá ń sọ̀rọ̀ kí ara rẹ kí ó lè mọ̀ ní ìgbà tí wọ́n bá ń ṣe ìdájọ́ yíyèsí inú àṣírí ni agbébí wọn àti nínú ẹ̀ṣẹ̀ ìyá mi sì lóyún mi yíyèsí rẹ̀fọ́ títọ́ ní inú àti ní àìkọ̀kọ̀ wọ́n máa mọ ọgbọ́n fi ẹ̀yẹ Jésù Kristi wẹ̀ wá wà ó sì mọ̀ wẹ̀ wá àwọn sì fún jẹgbọn owó lọ mú agbọ́n ẹ̀ tí ní dídùn kí ọkọ̀ tí wọ́n ti rú kí ó lè máa yọ̀ pàjù rẹ̀ mọ́ fúnra ẹ̀ṣẹ̀ wa kí wọ́n kó sínú gbogbo ẹ̀ṣẹ̀ dídí wa ní kúrò dáàyà ti sínú wa Ọlọ́run kí ó sì fọkànrẹ́ sínú wa má ṣe ṣáwátì kúrò níwájú rẹ kí o má sì ṣe gba ẹ̀bùn ẹ̀mọ́ lọ́wọ́ wa mú àyípadà ìpadà tó wá gbèsè ẹ̀mí náà gbé wa dúró ní ìgbà náà ni àwọn ẹlẹ́ṣẹ̀ yóò sì máa yípadà sí ọ Ọlọ́run bàbá lọ́wọ́ ibi ẹ̀jẹ̀ ìwọ Ọlọ́run gbàlà wa ahọ́n wa yóò sì máa gbọdọ̀ ẹ̀ kíkan Olúwa ìwọ ṣú wa ní ètè ẹnu wá tún àfi yín rẹ̀ wọ̀n ìṣòro tí wọn kò fẹ́ bọ́ tí àwa ìbàrú inú rẹ̀ kò dùn sẹ́rẹ̀ bọ́ sísun ẹ̀bọ Ọlọ́run onírúbẹ́jẹ́ ọkàn ìròbìnújẹ́ àti ìrora àyà Ọlọ́run oníwọ̀ kí ó gan ṣe rẹ̀ sí wa mo dìgbà yí wa ká ní ìgbà náà ni inú rẹ̀ yóò dùn sí ohun àdúrà wa ní sọ ẹ̀bẹ̀ wa ní ìgbà yìí jí pẹpẹ mímọ́ rẹ̀ ká
Jehovah Rama. Jehovah Rama. Jehovah Rama. Tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀. Ibi kan lẹ́nu àwọn ẹ̀ṣọ́ mi. Ta ni yóò gbọ́dọ̀ sún? Èyí tí kò sí búra ẹ̀tọ́ ni yóò rí ibùkún gbà lọ́wọ́ Olúwa àti dúró lọ́rùn ìgbàlà rẹ̀. Èyí ni àwọn tí ṣàfẹ́yẹ Ọlọ́run Celestia. Ọlọ́run Celestia. Ọlọ́run Celestia. Ẹ̀gbẹ́ orí sókè yín ẹnu ọ̀nà ní kí a gbé orí sókè yín ilẹ̀kùn ayérayé. Kí ọba ògo Jésù Kristi kí ó wọnú ilé yìí wá. Ta ni ọba ògo yìí? Olúwa tí ó lè tó sì lágbára Olúwa ọba ògo Jehovah. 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 Kí ó wọ inú ilé yìí wá. Kí ó sì yàtọ̀. Ta ni ọba ògo yìí? Olúwa ọmọ ogun. Òun náà ni ọba ògo. Gloria. Michael mímọ́ bàbá wa àti Ọlọ́run wa ọba olùfíjì ẹ̀ṣẹ̀ níwájú rẹ̀ ni àwa tí a wólẹ̀ tí àwa tẹ̀rọ ẹ̀ṣẹ̀ wa nítorí bí àwa bá ní àwa kò dẹ́ṣẹ̀ àwa ń tara wa jẹ ni òtítọ́ kò sí nínú wa ìrẹsà ni ọba olùfíjì ẹ̀ṣẹ̀ nítorí a ti jẹ nínú ẹ̀ṣẹ̀ ọba olùfíjì ẹ̀ṣẹ̀ bàbá wa dáríjì wá ẹ̀ṣẹ̀ nínú ọ̀rọ̀ Ẹlẹ́dàá dáríjì ẹ̀ṣẹ̀ nínú èrò Ẹlẹ́dàá dáríjì ẹ̀sìn ẹ̀ tó àìrìn nínú ìlànà rẹ tó bí ó ti tó àti bí ó ti yẹ tí ó lè fa ẹ̀ tí ṣe ìkùnà débà ẹ̀ tí Ọlọ́run ọba ẹ̀mí dáríjì wá lẹ́yìn dáríjì ẹ̀ṣẹ̀ wa ń béèrè fún ìyàsí mímọ́ olú ìjọ mímọ́ yà wá sí mímọ́ ilẹ̀ náà di ọwọ́ rẹ bá wá yà sí mímọ́ ilé ìjọsìn di ọwọ́ rẹ bá wá yà sí mímọ́ èyí tí a ó ṣe ní wákàtí yẹn Ẹlẹ́dàá jẹ́ kó làlẹ́ sísè látọ̀dọ̀ rẹ wá ẹ̀mí mímọ́ rẹ èyí tí bá ní ìrìn àjò jẹ́ kó máa bá wa rin ìrìn àjò yìí lọ ẹ̀mí mímọ́ rẹ èyí tí bá ní yọrí ohun gbogbo tí a kò fi ní kú sọ́nà bí èéfín Ọlọ́run ọba ẹ̀mí jẹ́ kó máa bá wa rin ìrìn àjò yìí Ọlọ́run ọba ẹ̀mí jẹ́ kó tì wá lẹ́yìn ẹ̀mí mímọ́ rẹ ni èyí tí ó ń gbé wọn ní Ọlọ́run ọba ẹ̀mí gbé wọn wá agbára tí a ó fi parí iṣẹ́ náà gẹ́gẹ́ bí a ti ṣe ń bẹ̀rẹ̀ olú ìjọ mímọ́ fi fún wa jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó tò ká lẹ́nu ọpẹ́ Kristi Jésù Olúwa wa àdúrà Olúwa. Ìjọba rẹ̀ dé, ìfẹ́ ìfẹ́ ní ká ṣe ní ayé, ni wọ́n ti ṣe ní ọ̀run, máa lọ́jọ́ ìgbà lórí, ààrẹ ìṣèwádìí wa, ẹ̀sìn ẹ̀jẹ̀ àwọn tó ṣe wá, wọ́n kọ́ àti ní ìjẹun, àbájọ òbí sí, torí ìjọba ní tirẹ̀, agbára ní tirẹ̀, ògo ní tirẹ̀, láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú nígbà ìkọrin 370.
Haga Shadua. Haga Shadua. Haga Shadua. Ẹ hu ìwà ayọ̀ sí Olúwa. Ẹ̀yin ilẹ̀ gbogbo. Ẹ fi ayọ̀ sí Olúwa. Ẹ wá tẹ̀ ń tí ó síwájú rẹ̀ kí ẹ̀yin kó mọ̀ pé Olúwa ni Ọlọ́run. Òun ni ó dá wa tirẹ̀ ní àwa wá ní ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ lọ sẹ́nu orin tẹ̀ tí ọpẹ́ àti sí agbára tẹ̀ tí ìyìn. Ẹ máa dúpẹ́ fún kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀ nítorí tí Olúwa pọ̀ ní oore àánú rẹ̀ kò ní pẹ̀kun àti òtítọ́ rẹ̀ láti ìrandíran. Àmín. Àdúrà ọpẹ́ láti ẹnu bàbá wa. Jehovah. Jésù Kristi. Holy Michael. Alágbàlá ìmọ́lẹ̀. Ọba òun. Àdúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀. Tójú ó ṣe dídùn inú rẹ láti mú wa wà láyé láti mú wa wà láàyè tá a tún bẹ láàyè wa. Ayé gbógun èṣù halẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àdúpẹ́ wípé ó mú ẹ̀mí wa wà láàyè. Ilé tó ṣe wípé ìfilélẹ̀ igun ilé yìí ó ṣojú ẹ̀mí ẹnìkọ̀ọ̀kan wa lónìí. Bàbá gbọ́ pé kó gba ẹ̀yìn wa. Àdúpẹ́ lọ́wọ́ rẹ èyí tó ṣe wípé a dá ọjọ́ náà òtí bọjọ́ jẹ́ òjò bọjọ́ náà jẹ́ mọ́ wa lọ́wọ́. O ìdíwọ́ ìdènà kankan òjò ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni. Bàbá gbọ́ pé kó gba ẹ̀yìn wa. Àdúpẹ́ pé bí a ti ń ṣe ẹ̀ ń bá wa lọ́wọ́ sí i.